arin kan ni keji ni pe apolopo eyan ni wo ijo yin pe ijo ti olodun bukun fun ni eyan po ṣugbọn awọn obin yin se da pupa yato si ajo yoku ma sa mo be ni onotu o fe mi leyin o o dabi eni pe irene papa ohun roko ijo mimo ba lo se je pe obirin wa loju e nso se ba mo wa yin wa se be mo pe wa awon omo olorun ma nle wa pupo ori wi pe olorun a fe olorun olorun a bi olorun eye ni bi ilu papa ba gbo tolorun olorun a dabuko ati anu atore sori e ile asala wa di olorun opolopo ati eri ti e wa won yo jade ni eye e wa na ti sabaje o wo olorun lo tun se ohun to da ju lo nda laafin afin oba lawa ite olorun ile olorun nipasẹ yi boju kan ba fọ tele to ba debe ko to su meta ri pe eyi to nfo e to nkun yan to niyan lara yo abres ni jọ to je pe je lo ma de wa pada mo bi dudu tele yo pupa tu lasiko ni ko pupa nse lo ti pupa tele ri bi o ba wa pupa tele ri bo to gbe ri pupa un a je ko nto ra se ni ṣugbọn bo eyan ba tun ra se la tun ju a ma n ba wi ilé yìí pe yọ sọjọ lẹnu bá wa yí padà sí dúdú ó ní mo dúdú mo dán green water nǹkan torí àbí àárín mo fẹ́ kí torí carbon kò lè tò yìí a sì àìrí ìfọn ta lẹ́ẹ̀mejì àǹfààní ta ní afẹ́kẹ́ kúkúrú gbòǹgbò rẹ̀ omi tẹ́ máa lò nǹkan kí lọ wà nbẹ. Èèyàn ló sọ lóko ló di nǹkan bàbàrà kí papa wa ẹni ọ̀wọ̀ tó kú pọ̀ ṣọ̀fà wọ́n ti gbó lẹ́jọ́ lórí green water kí ló ti rí ó ló omi alum ni alum dúdú ni wọ́n lọ jogiro ni wọ́n lọ nípasẹ̀ àṣẹ ọlọ́run ó sì wà ń bẹ̀ láti yọ oró bàbá gbé oró fẹ̀yàn kan mu tó lè pa lára lábẹ́ oore ọ̀fẹ́ ọlọ́run tẹ́ bá fún díẹ̀ mu nínú omi ẹ̀ a bì í a pọ̀ àìyíra náà jáde kò ní nǹkan kan nínú jù bẹ́ẹ̀ lọ.